qui n'y a pas de loi, ou moi, il l'oublou. Qui n'y a pas de baille aussi. Ta ou non, papa. Cosa coco, coco. A me dia sofon la wa. A wa de gun, a wa de gun de soua la wa. Mo sofon wa mbele oro. Mou nye to yinin soudou ara adou lodo joba ou. Nese soudou joba. Lodo ara adou. A mou a wa la koko gwe rua. Nebe to ti wu wu ki joba ou to ba wa. Ti wo ba kilo fomo re, ti wo ba gbo. Wa so fun pe o pade awon to ju mi lo nta ka won ijoba wa no se ka won no sese wa ba wa ya si omo obirin te ba ri tin wo so wo ku wo elu elu ko boko ase biba kan nu iba kan ni nbe ni nbe te ayo lo won baba awon ijoba wa kan won ti se ri ba kan eyi to wa nbe na iwo na te ma se e ba omo ijoba la pera wa nti wa agora te diri ni omo ijoba omo kan mo eyi se ti ni le ba baba me ijoba so dodo oro baba Taiwo Olorun baba e da kun tori Olorun e so fe nipinle Kwara pe omo ti ba tin wowo kuwo se dandan ni ko wo nti oyo gugu aya le ne se dandan ni ko wo so ti o fun mo lara pe o onla salatu abo lo so si Taiwo Olorun baba o ra won kan na o ra won kan na to je pe ojo ale tin lo ta won gan ofura Taiwo Olorun o ya won kiri oja Lẹ igba t'Olorun ba ti ni ki won ah agba ko la la ila Taiwo Olorun won wa san kini o mo ju irise setani awon ka to pe pa ko si obirin to lo pancake tasiko mo de ba ti Olorun o kirun tori ko ni fe gbomi soju ko ma ba san ko loju re ko be do janu Taiwo Olorun baba afa la wa tora baba to bi wa afa ni wa wa si ne ti won ti won se wa si ri radio le mi na se won iwo to nbo mi ma mu ti e loko ma mu e to ba won be yawo bo ri yawo re ngba to fe kiri oja se ti o ba fun gbogbo e mara won ni ba ara jade iwo bi se bo romo ngba to fe jade kun le e bo romo re pelu imura iwo bi to je lo pe body lo mo ti e wa ebi body lo wa lo to se bo mo ba wa body yun ni a mo le rojumu to mo wa yemi omo osagba fo owo dodo mo ti e ti bere wo school lowo re kan o se bi pe mo ni tin rowo nibo e wa ni won lo won Taiwo Olorun oni baba e wa ni won rebu a fe lo bi fun lomo ni ogbo da ko je pe number sita tori awon meta ti mo ni ki won pe wa ni je ejo eyan kan lo pe mi o eyan kan ni o be ba le pe mi bayi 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 be ba le pe mi e gba card yin leyin meteta number te pe mi si te fi ba wa da si eto ari ka igeta sibi oni na ni oba kuku bere lolodidi a ni gba ko ti o wa di wakati kan gba ko Taiwo Olorun yin baba ma tun gba Olorun ba mi ti ni orin na na ni wa adupe o Taiwo Olorun yin baba ope loro wa ja si ope ni ide abale ta bi mo nso pe gbogbo nto ba nse laye be ni bo je wa daada ni mo pa mi eyan ri o mo won ri o bo je wa buruku na lo nwo Taiwo Olorun yin baba rati pa won kan wo Olorun na lugo ti wo pa won ba ti e wa ri o iwo ona ti o ko ga wa soro soro kan a do wa si wu Olorun lugo Olorun ba mi lugo nbi kan o ti nwo bayi ti won wo se eda o Taiwo Olorun yin baba awa kan soro deri atagun ni o yes a mo pe awon ololufe wa ngbo wa o ngbo wa a mo pe won wo se wa be ni a mo pe won wo wa o yes pe boya ah Taiwo Olorun yin baba a ti focus si Olorun ba mi ni seda lesson ase nikan Olorun ba mi ora wa iyan na ni Taiwo Olorun yin baba adupe lowo e Olorun ba mi ran si mi adupe adolaji tejide ni mo mo lore o amo mo dupe o Olorun ba mi ran yin si mi Taiwo Olorun yin e si jise fun mi Olorun ba mi ba ran yin te ba jise ki le lo ba yin si mo wa dupe o mo dupe o mo dupe o Taiwo Olorun yin baba mo dupe pe okun ama o ore tuntun t'Olorun ba mi fi ran yin te si jise re fun mi mo dupe o bi n ba wa lere atekun loni ti n dupe ore bi igba ti n mo ore Olorun ba na ni ẹyin tẹ wo mi sunsun tẹ ni Bolaji Tejide ni o yes o gbudo fẹsẹ rin mọ ile aye re o to gẹ ma fẹsẹ rin mọ iwọ na ma gun kaka mo dupe o amọ lori o dupe o kọmọ bẹ lakoko ta wa yi mo dupe o ẹnu ọpẹ ti yin na Olorun ba mi o ni ji ọka mi bẹ ti ṣe ore yi fun mi Taiwo Olorun yin baba Alhaji Abdulwasiu Alaro eyo Alhaji Prince Najimuddin Alagba
mo dupe o amo lore o alaji mo yo sore mo dupe o eko alaji abdullahi anadola e si parapo taiwo lohun baba e si seme lore si wa lore e si fun mi loko tuntun amo lore taiwo lohun baba mo dupe o amo lore mo mo lore o mo mo lore ali mustafa je ndupe ta dupe makade eti ti o se dapun ali mustafa je ndupe eni bawo yan sosun to ni mo fese rin ma fe rin ma igba nto mo fi rin ni o le pori re a ni lati lo le mo kini nsele nibe iroyin tin jade eran ti pe gbogbo wa la jo npade nbe o ai wo lohun yin gbogbo wa na la si jo nsoju se wa ta n lo le gberoyin be ni nipa omo ti won gun ni joksha ta mo taiwo lohun ni ta mo wa bi ta wa yi e je a fi da gbogbo eyin omo Nigeria loju o yes o wi pe ni omo to gun yan to fi jo lohun ba mi ni pe won o ti ri mu di ba ti n soro yi be ni sugba sta o awon olopa n se gbiyanju won si n se wadi won lowo lowo taiwo lohun yin baba iroyin to ba wa gbe jade wi pe ni won ti mu awon to gun yan iro la la ni nbe nbe gbogbo mo Nigeria se mo pe tawon olopa wa ba nse ise iwadi won won ni nbi telese ba tin jiya eni ti o ma pare na o ba pin nbe ide abani o gba awon ti won nbe ni custody olopa awon ti o mowo ti o mese ni o be ni mo n pariwo re ni dojojumo le ya tegun taiwo lohun yin baba e ma je agbe nti o ba ti da si wa loju o ita ba ri e mo je agbe nkan ti o ba ti da si wa loju re taiwo lohun yin baba ile ise radio ile ise paper ti o ba ti ka iroyin e mo je agbe nti o ba ti da wa loju be ni e de